kábíyèsí Akanmu ọba Ladoja Olubadan tilẹ̀ Ìbàdàn ìgbà rẹ̀ àsàn wá. kábíyèsí Akanmu ọba Ladoja Olubadan tilẹ̀ Ìbàdàn ìgbà rẹ̀ àsàn wá. kábíyèsí Akanmu ọba Ladoja kábíyèsí Akanmu ọba Ladoja Onibudo fámìlì ló ń kí yín. kábíyèsí Akanmu ọba Ladoja Olubadan tilẹ̀ Ìbàdàn ìgbà rẹ̀ àsàn wá. Ladoja Akanmu orí adé mo ṣe kábíyèsí rẹ̀ Olubadan gbogbo Olubadan ọba ní pẹ̀kẹ́lẹ́kẹ́ kú ọba ní gbòkúlòkùn rọrùn alákejì kábíyèsí ọba Akanmu Ladoja àjẹpẹ́ ayé ní tẹnu Mogaji Onibudo jáde ọ̀mọ̀wé Fayemi Fatunde Fakayode àti gbogbo ilé Onibudo royal family wọ́n ní ká ẹ pẹ́ láyé o. Akanmu Ladoja ẹ dàgbà ẹ fọwọ́ pawú ẹ fẹ́rì kì í tóbi àgọ́ ewu nítorẹ́ àdàgbà òmù nítòsí Akanmu Ladoja o. Olubadan gbogbo Olubadan ilé àrùsà nílé bàbá rẹ̀ tó bí ọ̀dọ́mọlé ọmọ olùkọ́ Alayeluwa ọmọ alẹ́dẹ́gbẹ́ jọba ẹrú ìdùyè ilé èkó bẹ́ẹ̀ ni wọ́n fa gbọ́dọ̀ dù nínú ilé bàbá tó bí ọlọ́mọ ẹrú bá dùyè ilé èkó wáyà adé títí wá ní ọ̀pọ̀ pẹ́ ọkọ̀ máa ń roko kó tó kọfà kó tó kọrún ìtọ́ ẹnu rẹ̀ àti máa wọlé gẹ̀rẹ̀rẹ̀ kó tó dé olóyè àtìmóyè náà jẹ Akanmu ifá olùkọ́ gbọ́dọ̀ wẹsẹ̀ lájàgùn náà gbọ́dọ̀ wẹ kàyìnkàyìn mọ̀jẹ́ dára délẹ̀ lájàsẹ́ ọmọ yádọ́sìn ọ̀yádọ́lá nínú ilé bàbá tó bí ọlọ́mọ lọ́jọ́ ìjọsí bàbá oníkálukú ọwọ́dún lájàsẹ́ aṣọ oko ni wọ́n mú wọ mi bàbá oníkálukú wọ́n wọ́dún lájàsẹ́ àṣà oko ni wọ́n mú wọ mi gbẹ̀jọ́ dorí bàbá yìí ọ̀yá mi nú mẹ̀jẹ́ òpèrè ọmọ ọkọ̀ lọ́yàn ìgbà tí ó wọ́dún lájàsẹ́ oró ẹ̀wẹ̀lẹ́wẹ̀ bàbá yín ló gbalẹ́gba sanyán lẹ́mú gbẹmí lọ́hùn gbẹmí níyìn ọ̀yá wọ́dún eruku yóò gòkè odò eruku ariwo mọ̀jẹ̀ òpèrè omi ọkọ̀ lọ́yàn nílé olùkọ́ Alayeluwa ọmọ alẹ́ tẹ́ńtẹ́ mo mú jọba mo pa àlàlà méjòyè mọ̀jẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ ìlọ́yàgùn délé ra ojú mi ò tó ẹ̀sìn ọlọ́yẹ̀ ńlọ́yà lọ́gùn délé èkó láfi polúkokòkò bí ẹni kọyà àjàǹkókò tìkì kábíyèsí o Akanmu Ladoja o. kábíyèsí Akanmu ọba Ladoja Olubadan tilẹ̀ Ìbàdàn ìgbà rẹ̀ àsàn wá. kábíyèsí ẹ kú oríire Mogaji Onibudo àti gbogbo ilé Onibudo royal family ni wọ́n ń kí yín àwọn ọmọ Onibudo ikọ̀ lókun sógun rọ́ọ̀kù arin bàbá wọn lájà bí ìtìwọ̀lú iná bí jókòjójú tí gbọ̀nà tòjò tẹ̀rùn ọ̀làwọ̀lù ọ̀làwálé owólùkì ìdíwó owó lájà náà kú ọ̀dàmì àkọ́kọ́nù èèyàn tí láwọ̀lù báwọ̀lù tí ò bá kú olúwa rẹ̀ ní nǹkan tó gbójúlé ní Onibudo ọmọ erin tó kí erin kì í fọn kọ́mọ rẹ̀ fọn bí erin tó kí ti ń fọn l'Onibudo náà ń fọn Onibudo ikọ̀ lókun akèrègbè ẹ̀tù ìfi ránṣẹ́ síbi kúlé Onibudo ńlásúrẹ́ pàbùdó ọjà Mogaji ilé Onibudo wọ́n lẹ́ẹ̀kú oríire Olubadan lọ́lá ọlọ́run ọba ẹ máa pẹ́ fún wa Mogaji ọ̀mọ̀wé Fayemi Fatunde Fakayode àti gbogbo ilé Onibudo royal family wọ́n lẹ̀ ní ṣàìsàn kábíyèsí Olubadan gbogbo Olubadan. kábíyèsí Akanmu ọba Ladoja Olubadan tilẹ̀ Ìbàdàn ìgbà rẹ̀ àsàn wá.